أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله وكفى الذي رجع علينا هذا اليوم الجديد نحمده سبحانه وتعالى ونشكره ونستعينه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له نشهد أن لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير ونشهد أن سيدنا ومولانا ومربينا وأستاذنا وشفيعنا محمد رسول الله صلوات الله وسلام عليه المبعوث رحمة للعالمين أدى الأمانة وبلغ الرسالة وكون الهمة وقصف به الغمة ونصر الهمة وجاهد في سبيل ربه وعبد ربه حتى أتاه اليقين اللهم صل وسلم وبارك عليه وعلى آله الطاهرين وعلى أصحابه المجاهدين وعلى كل من دعا بدعوته واستنى بسنته واهتدى بهديه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم أتصلي اللهم وبا الله سبحانه وتعالى كل لدي شيء ني اكو ني غبي اللهم تي اتوبه لو اي ني انا كيكي اللهم تو شو واجو ني لو اللهم تو وا مو وا لو لانا او تو مو وا de ni rorun laaro ni akoko yi ope ni fun olohun oba wa olohun oba yi na ni oba akoko wal awwal falaysa qablaka shay un lo ba akoko ti kini kan o gba waju olohun wal akim falaysa ba'daka shay un oba to ma kayin gbogbo nkan ti nkan kan oni kayin olohun oba wa ohun na ni olohun oba to rorun ara e to ja si pe oni gbogbo nkan patapata yuruja ola amru kullu ugbo nkan ni o sere pada sodo olohun ohun na ni oba to to sin oba ti kiki ati eyin ye opolopo awon olohun miran leni ta nda po mo olohun ta fi sin olohun ta fi surugun olohun olohun ba npe wa nija ninu alquran kerim olohun ba ni e fi hun emi olohun awon olohun mi te npe leyin olohun oba Olorun ba ni gbogbo e patapata edo Olorun ba na ni won hadha khalqulla edo Olorun ba ni songo songo ki so Olorun hadha khalqulla oya edo Olorun na lu da oba tala oba ta sha oba takun takun te npe leyin Olorun Olorun na lu da won orun mi la Olorun lu da hadha khalqulla won ti won mu awon eyan anabi olohun malaika lolohun hadha khalqulla en to mu anabi musa lolohun anohun olohun na lo da won en to mu anabi isa lolohun hadha khalqulla olohun ba na lo da gbogbo awon eda won yi faruni e fi won mi olohun ma sa khalaqa alladhina min duni awon kan ti awon kan te mu lolohun ti won da leyin mi olohun olohun ni e fi won mi abi somo olohun to wa loke se songo lo da se oba tala lo da se malaika ni se eyan ni e fi won mi nkan ta won yen da e fi won mi ile te nte se awon eyan lo da awon odo ti iba se pe ori awon eyan ti daru patapata won wa nso wi pe odo oya won nso wi pe odo osun won wa lawon eyan kan ni won parada ni won di gbogbo odo oya odo osun gbogbo oju nkan ta le pe ni 17th century lo olohun ba to de da somo ati ile awon odo ta nso iriwa naija ni o ti wa nbe lati jo tolohun ba ti ndaye ati ile lo ti nbe nbe ti iba se pe awon oya wulahi majnun ti iba se pe nkan kolu won won ma wa so wi pe odun 1785 ìyẹn ni odò ọya ṣẹ̀dẹ́bẹ̀ ọdún 1785 ọ̀hún náà ni ọ̀ṣun ṣẹ̀dẹ́bẹ̀ ọlọ́run bá ní àní ẹ fi hàn mí nǹkan tí wọ́n dá lẹ́yìn ọlọ́run ọlọ́run bá yìí náà ni ọba tí ó kíra ẹ̀ ọba tó ga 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 tí gíga rẹ̀ ló pin ìkẹ́ ọlọ́run ọba yìí ìgẹ́ rẹ̀
oje ore aje nje ton re ko lo ba en to fin lori julo ninu eda en to fin da ju ninu eda lo en to lohun salesa en to lohun gbedide ko ma ya anu fun gugu aye en ti o sipe moniyan lal kiyama ojise nla muhammad sallallahu alaihi wasallam awon ara ali anabi atawon mo leyin re ati gugu awon ti won gbagbo tokan tokan ti won gbagbo atufiwa lori awana alawma hami inshallah bukurati allah taala leni atufe tesiwaju inu sura ti antu lo sura tu nur awon eyi ti o ma je akole ohun na ni awon ami olohun ami al olohun tolohun fi han wa ninu awon sura yi abi aya bi melo kan be amari amage ba ti so lo lana akole nigba mi a ma waye awon akole nigba mi oruko sura a ma waye laarin oro nigba mi oruko sura yi a ma waye ni bere oro nigba mi oruko sura a ma waye ni pari e ta ba wo sura suratu nur sura ta ntu yi aya 35 olohun ba daruko oruko sura yi olohun ba ni bada a'udhu billahi minash shaitanir rajim الله نور السماوات والارض الله باني اون اولون سي اون ني مول سما تيله اباري نيبي يان اولون في وون نبي يان بي سوره النور اون نان بابا تو وونو ايا 14 نبا تولون في باري اي اولون تي مبا بو اولون باني وما لم يجعل له نورا وَمَا لَمْ يَجْعَلِ اللَّهُ لَهُ نُورًا فَمَا لَهُ مِنْ نُورٍ ان تولون با تي جوغون ايماله فون تي او با تي فون ني ايماله فما له من نور كو لي ني ايماله لاي لاي كو سي ان تي او فون ني ايماله ان تولون با او با تي فون ني ايماله سو بي تا تي موروكو سورا اي نيان سورة النور ايان نا ني قران اوري 20 اتي 4 قران شابتر 24 of the holy quran ati wa bere lati ma wonu tafsir pelu awon ami olohun ni aya 41 olohun ba allah subhanahu wa taala o ti bere leni olohun ba bada a'udhu billahi minash shaitanir rajim atun sadi olohun oba alaanu julo ko lodo isu eni eko eni egbe alam taro se wo ori ni anna allaha yusabbihu lahu ma fis samawati wal ard pe gbogbo nkan ti nbe nsoma ati ile gbogbo won pata ni won nsin olohun ni won nse afomo fun olohun gbogbo nkan to wa ni soma ati ile wa tayru safa ati awon eye ti nbe loke ti won ma na ye won tan won ni kan nu awon afa wa ninu esin afa wa mamon ediba o ni ngba mi ke te ba fe mo pe awon nkan yin na nsin olohun e ma ro pe enikan le nsin olohun o ni te ba lo si okun to ba te ba lo si be olokun a ma ji atuda yi atu lo yi atuda yi to ba do wa le atuda da bi en ko da keroro to ba tu ya atuda yi lawon akoko yen ohun na nsajada ohun kirun ohun sin olohun walakin la tafqahuna tasbiha ṣugbọn pọlọpọ mede yin o ni gbagbo yi bawo la won se nsin lohun e ko ro ko yo kan da yi ohun na nsin olohun be ba lo si osa na e ri to ohun na da ke roro to ba tu ya la won arin kan ohun na ma se gbugbu wa si ti odo won la won akoko yen osa na nsin olohun o ni ba kan na akuko te ba ri akuko to ohun na nko ohun na nsin olohun gba mi akuko a tun ma pe yin ala pomo ede eniyan pe akoko kasin olohun to afa wa mohammed ediba ohun to ba di lu owo idaji akoko a ma ko ani kokoruku kokoruku istaikizu min naumikum alailu wala wa ma mado istaikizu ya nahimi oni akoko a ma pe yin a ma so wi pe kokoruku eyan mo ede eniyan istaikizu min naumikum edide loju orun yin oju orun te nsun yin edide alailu wala wa ma mado oru ti pe yin da oru ti lo akoko ka jo sin fọlọhun ti de istaikizu ya naimi
eyin olorun e dide nle eje alokirun hayambina illa sola eje alokirun o hayambina illa alfala eje ki a lo se kini ka lo jere o la koko a ma so sugbe en to ba leti ohun na lo ma ma gbo nkan ta nso yi walakin la tafqahuna tasbihahu sugbon bolopo medeni o ohun gbagbo ye nkan ta nwi yen la ma fi ri bi odun bi 15 nile yi nilu lorin la ma fi ri ediye to nso ede ta gbo tedi en so e ma kirun e ma kirun tawon yan pe bo ti won wo awon eleyi mi ayati la ninu awon ami olohun tolohun ba ni ko ma sele olohun ni e ma ri awon eleyi gugu nkan ma safomo fun olohun ati ri nile aye ta wa yi ta ti ri eye eye to si nka awon aya ninu awon aye olohun ninu qur'an to si nka to si yan farai ati ri ti awon ami ninu awon eranko ti won se bi eni ti won gbo awon gbolohun yen ni pe Allahu Akbar ati ri kini ti won de monungun keji ninu ewon to si paro Allahu Akbar Allahu Akbar Allahu Akbar ninu awon ami olohun ba lele tolohun ba se ati ri ti won se lo ti won lo ra tomato loja ti won se la tomato laarin ti won se boruko olohun be pe Allahu won ba nbe a si ti re ti won lo ra malu loja ti malu bimo omo ti malu ma bi won se ko sare la ilaha illallah muhammadur rasulullah inu awon ami olohun lele a o ri nibi kan ri kan wa so wi pe nkan kan jade abi won ra nkan awa ri ti won ko mu si ti inu e amon ko jesus kan so kan sibe lati jo ta lai ti ndai a ti riru awon nkan yen inu awon ami yen èyí ta máa ń sábà rí tó pọ̀ jù tọ́lọ́run fira rẹ̀ hàn fáráyé òun náà nìyẹn ká máa rí àwọn nǹkan inú ilẹ̀ àwọn ẹranko tí gbogbo wọn náà máa ṣàfọ̀mọ́ tí wọn ó máa mú àmì ọlọ́run àwọn èmi tẹ́ ń wò yìí tí mo ti lọ rẹ yín lọ́jà wọ́n sì kọ láì lọ́kọ allah sí ara yín lẹ́yìn ọjọ́ mẹ́ta ẹ̀ ní ìbàfò ní mòwe ìbàfò lọ́dọ̀ wa ń bí igi ọ̀gẹ̀dẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ para nígbà kan máa lọ́wọ́ pé kí ló la ló ṣe para ó sì kọ orúkọ ọlọ́run síbẹ̀ pé allah igi yẹn bẹ́ẹ̀ ń bẹ̀ lẹ́yìn nípàkùrọ̀ tí wọ́n ti ràgà díbẹ̀ bákan náà ní ìlú jọ́ọ̀sì a rí wọ́n bí ọmọ ẹni tí ó sì bí ọmọ yìí ẹ jẹ́ ó jẹ́ pásítọ̀ ó jẹ́ kiri ó jẹ́ àwọn kírísítẹ́nì nígbà tí wọ́n máa wọ ọwọ́ ọmọ yìí wọ́n sì kọ fatia sí ọwọ́ ọmọ yìí àwọn ẹni tó bí ọmọ yìí ó jẹ́ àléébù fún wọn wọ́n fẹ́ hápò kílẹ̀ tó mọ́ wọn ní irú èwo leléyìí nǹkan àwọn muslim ló wá wà lọ́wọ́ ọmọ àwọn wọn lọ mú ọbẹ̀ abẹfẹ́lẹ́ kan há kúrò wọ́n ṣe ń gbìyànjú bẹ́ẹ̀ lára sán para o àwa tá a bá mọ jọ́ọ̀s àpáta ló wà lẹ́yìn wọn àpáta sán para o ẹrú gbà wọn nígbà tí wọ́n máa fi lọ wo ibi tá àpáta ti sán nǹkan tí ń bẹ lọ́wọ́ ọmọ yìí òun náà ló wà lára àpáta hadha min hayatillah eléyìí hadhihi min hayatillah nínú àwọn àmì ọlọ́run òun ni eléyìí ọlọ́run bá ní ẹ fi hàn mí àwọn nǹkan mí tẹ́yìn dá lẹ́yìn ọlọ́run fàárù ni ẹ fún èmi ọlọ́run mọ́sá kọ́lákọ́ mi dùn ni àwọn nǹkan tí àwọn nǹkan tẹ́ ń pè lọ́lọ́run tó dá nínú àwọn àmì ọlọ́run ó pọ̀ rẹ́gẹ́dẹ́ tí àwọn àáfàá ṣàlàyé fún wa tẹ́ máa rí lára nǹkan tí ò lẹ́nu tá a sì máa sọ bá a bá dé ìlú ibòmíì a máa rí àwọn omi omi yẹn bíi blue ni blu ni ta lọ rẹrẹrẹrẹ omi mi omi ni àmọ kì í ṣàn ó dúró bọrọ gidi nínú àwọn àmì ọlọrun ta bá dé àwọn àkókò tá à ń gbàwẹ nínú àwọn àmì ọlọrun báwa ṣe sọ pa wà ní ọwọ àkókò tá a wà bí ọwọ ìyálẹ̀ tá ń bí tí ọwọ ọ̀sán tẹ bá dé ibòmíì ọlọrun bá yí padà ní òru làwọn wà ibi tá wà là ń gbàwẹ lákòókò tá wà wà ń bí à ń gbàwẹ tí ò dín ní nǹkan bíi 12 hours la fi ń gbàwẹ̀ àbí kó má fi tó bẹ́ẹ̀ àwọn míì a máa gbàwẹ̀ 20 hours nínú àwọn àmì ọlọ́run àwọn a máa lo ọ̀sán a máa gùn jòrú lọ wọ́n a máa fi 20 hours wọ́n a máa fi lo ọ̀sán wọ́n a máa fi just 4 hours wọ́n a máa fi lo ooru bọ́lọ́n ṣe ń ṣe ọlẹ́nìyẹn ẹlòmíà a gbàwẹ̀ nàìjíríà a sì travel tó bá wá délùú tó ń lọ ó kù díẹ̀ kó sínú ń bí tó bá délùú tó ń lọ ṣẹ̀bẹ̀rẹ̀ àwẹ̀ ni àti rí kan nú àwọn àfáà ó travel nàìjíríà
o si lo si Indonesia o gba we ngba to ma wonu plane o wonu plane ni ago meta osan o si ti calculate e pe 4 hours loku ngba to ma de Indonesia o ba re lago mesun aro bawo ni o se sawe ele ninu awon ami olohun tolohun ba nso fun wa ninu awon aya ilele pe alam taro e woye iwo na woye to ja si pe anna allah yusabbihu lahu ma fi samawati wal ard aju daju gbun tin be nso ma ti le gbogbo won o taku olohun gbogbo won na lo nsafomo to fi mo isu to ba di alqiyama ta ba n paru pe isu ni ìṣúní a falátalúmùní wàlúmù àǹfúsẹkùn ẹ má bu mi lẹ́nu ara yín ni kẹ bú o torí pé ẹ̀rí mi rí ńgbà tí mo wà láyé dúdú ni mí ni àmọ́fu àbí funfun àbí pupa kúkúrú àbí gíga ẹ má bu mi torí pé mi tẹ́ rí iná èmi náà ń sin ọlọ́run tèmi èṣù náà ń sin ọlọ́run àwọn kan lé ní èṣù làwọn mú ní ẹni tí wọ́n á máa sìn wọn gbà yí pé torí pé èṣù yẹn òun ló láyà jù ní àwọn màláíkà èṣù kìí dẹ ṣe màláíkà wọn ló lè ta ọlọ́run lẹ́nu níjọ́ náà ọlọ́run wọn léṣù ó gbóyà nígbà tọ́lọ́run bá ní ẹ foríbalẹ̀ fún ádámù fàṣàjàdú gbogbo wọn ló foríbalẹ̀ ìlà iblis èṣù nìkan ni ò foríbalẹ̀ wọn ní ọwọ́ ń bi èṣù léèrè pé kí ló dé tó foríbalẹ̀ wọn léṣù nìkan ló láyà tó ní a ẹni tó dání sojú mi èmi ò lè foríbalẹ̀ fún wọn nítorí díẹ̀ ẹni tó lè ta ọlọ́run lẹ́nu tó lè gbójú gbóyà níwájú ọlọ́run òun làwọn wá mú lólùjọ́sìn kàkà kan máa wá sin ọba adẹ́dà ọba tó dá àṣepáàn tó dá iblis wọn ò wá sin ọlọ́run èṣù làwọn wá mú wọn á láwọn bíṣù jẹun àwọn bíṣù mú mi kódà àti rẹ́ni tó lọ háàjì tí wọ́n ní kó sọ̀kò òkò tán ni ó sọ ó kò dání padà wálé ni pé ọlọ́run má ẹ ìwọ tí ń sìn ìwọ èṣù tí mò ń sìn náà ni wá sọ lóko ń bí èmi ò jẹ́ sọ ẹ́ lóko ó lọ háàjì ó sì kó òkúta padà wálé níbi táwọn ẹlòmíín mú èṣù tí wọ́n mú lọ́lọ́run ọlọ́run bá ń yá mọ̀ ń bẹ́yẹn pé àní kò síbi tá a máa wò tá a ní rí àmì ọlọ́run gbogbo ibikíbi láti rí àmì ọlọ́run pátápátá wà fi àǹfù síkún àfàlà tó ṣirò nínú wa láàrin wa náà a máa rí àmì ọlọ́run wà fi kú lè ṣe ìlàwó àyà ìmọ̀mù ibnu kẹsìr àánú wọn kọ́kọ́ sọ wọn ni wà fi kú lè ṣe ìlàwó àyà tún nínú gbogbo nǹkan pátápátá lẹ́ẹ̀ máa rí ọlọ́run tàdú lu àlà ànáhó wáhídó gbogbo nǹkan pátápátá náà ló ń jẹ́rìí pé ọlọ́run ọba sẹ́ ẹkùn ṣoṣo ni tọ́lọ́run bá fi lè pé méjì ni sánmọ̀ ò ní ṣe é gbé ilẹ̀ ò ní ṣe é gbé fún wa gbogbo àádàró ọlọ́run mi à ní báyìí ni kó rí lọ́sàn-án ni kójò máa rọ̀ ẹlòmíì à ní rárá alẹ́ ni kó mọ̀ máa rọ̀ gbogbo àádàró wọn ní tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá rí gbogbo ẹ̀ wọ́n ń tẹ bá ara àwọn ẹyẹ tọ́ ìlú sọ fà tí wọ́n bá ti tò yẹ wọn lọ́wọ́lọ́wọ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí àárí ẹyẹ ìkan sì wà ní sánmọ̀ níwájú ní sánmọ̀ àwọn tó kù sì tò lẹ́yìn nínú ẹ̀sìn wa kí ló ń jẹ́ bẹ́ẹ̀ àwọn ẹyẹ fúnrara wọn náà ní ìmọ̀ọ́mù bọ́ síwájú wọn àwọn sì tò sí lẹ́yìn ó sì ń kírun fún wọn òun náà ń sàjádà inú ẹ̀ ni kọ́mẹ̀dé ni ọwọ́ dàlìkẹ́ àmọ̀ kó wá lóhun ò rí gbogbo àwọn àmì yìí póhun ò jọ́sìn ọlọ́run máa wá pè jáde kanú àwọn àfáà wa ó léyìn ò lè bọ́ mọ́lọ́run lọ́wọ́ ó ń torí pé àwọn nǹkan mẹ́rin kan wà tí a bá dàlìkẹ́ àmọ̀ tá a fi lè bọ́ mọ́lọ́run lọ́wọ́ ó lálákọ́kọ́ tó o bá ń sọ wípé anagani sheikh maliyan ganiya èmi jẹ́ ẹni tó lówó àgbàlá owó ni ò jẹ́ ìráyè ìjọsìn fọlọ́run owó yẹn pọ̀ à ń ṣe mítìn bí à ń ṣe mítìn lọ́hùn kò jẹ́ ìráyè ìjọsìn fọlọ́run wọn ní ọlọ́run ọba àlá yóò pe ànábì wa sulaimon jáde aláyi sàlátú sàlám pé wà ń zòrò ilà abdi bu ẹrú mi ìnáwó malik ọba ni lórí ilẹ̀ ọ̀ní ìyàn olówó ni pẹ̀lú bó ṣe jọba tó tún lówó ó tún jọ́sìn fẹ́mi ọlọ́run ìmájọ́lówó ẹ̀ ìmájọ́ba ẹ̀ kò dí lọ́wọ́ láti má jọ́sìn fẹ́mi ọlọ́run so owó lásán ni wọ́n ní ló wá jọ́sìn fọlọ́run wọ́n ní a lè bọ́ mọ́lọ́run lọ́wọ́ wọ́n ní wọ́n tó bá sọ wípé àná fakiru jidan a ò tòṣì lè mí èmi ò lówó ni torí ẹ̀ ni ò jẹ́ ń jọ́sìn mi ò lè jáde ni ọlọ́run bá pe ànábì wa isa aleyhi salatu wasalam yóò pé jáde fún wa pé
wanzur ila abdi werumi erumi ti mo nife ni faqiru jidda ulusin anabi isa alayhi salatu wassalam kulowo amarin 70 miles pelese ama wo aso kan bi ose kan tori die ojo si fawo olohun ama fi bi panu ojo meji ojo meta ton ti be ojo si fo olohun tori die e le bo mo olohun lowo to ba wa so pe mi o ah aisan ni aisan lo nse mi ni o je nkirun fo olohun ori bedi ni mo wa olohun ba pe anabi wa yusuf alayhi salatu wassalam fi wa weru wa ayru wa yi abi e anabi wa ayub alayhi salatu wassalam ayub nti e o sha isan fa imo yo odun to hun ti be ko fo olohun le o nsa fo mo o si sin olohun de bi pe koin koin fe talenu fe jenu e o fi wa pari ko wa ayuba idnada rabbahu anni masani yadur wa anta arhamur rahimin olohun ba ori mi o pariwo olohun ba o inira yi po ẹnu ti mo tun fi n ṣafọmọ lawọn kini fẹ jẹ yi wo lọ ba laanu maṣa iṣanu ọlọrun ṣe ṣanu ẹ wọn kasafuna ma bi mendoru ọlọrun ba mu gbogbo inira ohun kuro ojiṣẹ ọlọrun ni o si jọsin fọlọrun iwọ to ba laarẹ ni ẹ alaisan ni I'm sick la so I cannot fast I cannot pray ọlọrun aniwo ẹru ọlọrun anabi ọlọrun o si jọsin fọlọrun to ba wa sọ wipe iwọ o ẹru ni ẹ o ni kapa olowe oje okirun lalikiyama olohun a pe anabi wa yusuf alayhi salatu wassalam a pe jade ori wa yi bo se ri yi eru ni won ti mo ewon o se eru lodo awon olowe to n ti be o jo si fe mi olohun a wa ni ri bi kokan gbigba lalikiyama nigba to olohun ba ti pe awon eyan kan jankan dide pe ma wo awon eleyi tori die muslimi o do wa pelu awon ami olohun ta n wo yi kullu qad alima salatahu wa tasbiha gbogbo won pata onikaluku lo mo ona to n gba josin fun olohun ninu awon nkan ta da yi awon mi ide eniyan laya kata mo olohun lowo awon eda to ku awon n josin fun olohun ninu awon malaika o n be ninu won qahiman ila yawmil qiyam wa duro ni won o ni tako ase olohun dalil qiyama olohun ani ko duro a si ma josin o si n bẹnu wọn to ja si pe wọn a sajada ni wọn a fori kanlẹ wọn o si ni gbori kuro o dalu kiyama gbogbo awon eleyi ololohun ba mi so fun wa ninu awon ami ologun won ta ba tiẹ ti wa wo yen ka wa wo bi orun bo se n yi pada ka wo ọsan bo se n yi pada ka wa wo sanmo bo se tẹ lọ rẹgẹdẹ ka wa wo talento to bẹ ẹ wo sanmo yen ologun ba ni ko ni opo as no pillar tó bá já sí pé ó ní òpó ni àá ní àtúrí ẹ̀ ni àwa náà ṣe ń kọ́lé tó lópo ọlọ́run bá ní ẹ̀wù sánmọ̀ tí mo dá kò ní òpó tó gbé dání ó sì lọ rẹ́rẹ́rẹ́ bẹ́ẹ̀ nínú àwọn àmì ọlọ́run ọlọ́run bá kan náà ẹ̀wù olè tí mo tẹ́ pẹrẹsẹ tí ò yí mọ yín lẹ́sẹ̀ ilẹ̀ fúnrara rẹ̀ náà kò ní nǹkan tá a fi kàn mọ́lẹ̀ bí ò ṣe àwọn òkúta bákan náà ẹ̀wù àwọn òkúta ńláńláńlá tá a gbé sórí ẹ̀ tá a fi de ilẹ̀ mọ́lẹ̀ ẹwo àwọn míì bó ṣe ga tó òkúta àwọn àpáta ńláńlá àwọn àpáta everest èyí tó ga jù lágbàáyé ni everest tẹ ẹ bá ti kú ńbẹ ẹ máa lọ sí kilimanjaro tó fi wá dọdọ tí wá ń bí ozumaro olúmọrọ gbogbo àwọn àpáta yẹn èyí tó wà ní agelúrọ gbogbo àwọn àpáta yẹn ọlọrun bá ló fi síbẹ tó bá wá wọ ọlọrun bẹ ṣe rí bó ṣe jẹ àpáta yẹn a tún láàrin ẹ a ti ní kó mi máa ṣe jáde láàrin ẹ tẹ́ẹ̀ ni wọn báwo ló ṣe jáde nínú àwọn àmì ọlọ́run níjọ́kan lẹ́nìkan ń bè lọ́wọ́ ali rọ́dí aláwòtálà ni pé tó bá dàlí kìyàmọ̀ báwo lọ́lọ́run ṣe fẹ́ gbé àwọn òkú tí wọ́n jóná gbínígbíní tí wọ́n jóná tá à ti rí páàtì wọn mọ́ báwo làwọn ṣe fẹ́ dìde lálẹ́ kìyàmọ̀ àbáwọn tó kú sínú omi tómi gbé lọ tá à ti rí òkú wọn báwo lọ́lọ́run ṣe fẹ́ jí wọn lálẹ́ kìyàmọ̀ ìmọ̀mọ̀ ali ó ní ẹ lọ mú òkúta wá òkúta méjì akọ òkúta ẹni tó béèrè ó ní la ọkọ òkúta làmúra wọn ó sì làmúra wọn iná sì jáde bí iná sì jáde báyìí para ó ní bọ́lọ́wọ́n bá mi ṣe tọ́jú iná sára àpáta yìí bẹ́ẹ̀ lọ́lọ́wọ́n bá tọ́jú àwọn ara tó ń sọ yìí èyí tó kú sódò èyí tó kú sómi èyí tó kú sófurufú lọ́lọ́wọ́n bá tọ́jú wọn pamọ́ sínú ilẹ̀ tó bá dàlí kìyàmọ̀ ọlọ́run á sì ní kí gbogbo wọn kó padà kí gbogbo wọn pàdé ara wọn.
wo gbogbo a pada wa di nkan ta nje omo ede ni njo na olohun tori die ninu awon ami olohun ba ohun na lele yi ta nso fun wa yi to ja si pe olohun ba ni wallahu alimun bima yafalun olohun ba na lo mo awon nkan ti e nse nise pelu ogo olohun awon yi ta tun ma fi ma wole leni ta ma fi random ohun na ni pe olohun ba se ohun nikan fun rara re ninu awon ami e ohun na ni pe o se wa ni aso won ni ta ba tun fe mu ami olohun wa fi anfusikum afala tubsiru to me ile ni o ba se owo re bayi ami olohun tun ni owo wa na fun re a form oruko olohun gege bo se wa na akole awon afa owo wa yi ohun form how ari alif lam lam ile oji allah ninu awon ami olohun ta ba tun la awon ede ni o fun rara re ninu awon egungun to wa nibi gba oya wa yi lunch to lo bayi ton ba tutu kale a ma form muhammadun rasulullah ninu awon mi olohun gbogbo e owo gbogbo awon nkan to olohun fa si wa lowo yi awon atel elomiya ni atewo la bala amen yo ko bawo la se ni men to ko olohun lo ko sibe ninu awon mi olohun lele ta ba wa re ni kankan na a ma ra awon mi olohun ko wa si nkan to olohun fe ka se Olorun fe ka ma fi ran ti ohun gba ta ba tin ri ami Olorun pe ko se nikan to to da somo ko se nikan to to da ile ko se nikan to to pere ni Allahu aya fi Olorun iye na tori die ele na tu je die leni abi Olorun ba Allah subhanahu wa ta'ala oba to tun ni ka tun le joko leni ka tun le so teni tola Olorun ma jan gbo leyin wa Olorun ma di wa leti Olorun ma fo wa loju Olorun ma di wa lenu awon ogun coronavirus to wa ntai Olorun ba wa ka ku nle o Allahu la wala quwwata illa billah bismillahir rahmanir rahim Allahumma inna nas'aluka bi kulli ismin huwa lak samaita bihi nafsak aw anzaltahu fi kitabik aw allamtahu ahadan min khalqi aw istahzarta bihi fi ilmi ghaibi indak ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين